أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هذا بيان للناس وهدى وموعظة للمتقين صدق الله العظيم أكوكو إتوا البيان أوتوتيتو نيليشوا Culture TV Lori Tameri Nilila Nilu Kutono A'udhu Billahi Minash Shaitanir Rajeem Bismillahir Rahmanir Rahim Innal Hamdalillahi Nahmaduhu wa Nasta'inuhu wa Nasta'hadihi ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأفضل الصلاة وأزكى التسليم على خير خلق الله المبعوث رحمة للعالمين محمد بن عبد الله صلى الله عليه وسلم وآله وصحابته إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى السلام عليكم ورحمة الله تعالى وبركاته أدوبلو دولون أتروي كي جفون ربي ومحمد أو عرا علي النبي أو صحابة النبي أكيرا ويقال في أولون أعان أولون إكي جي البركة ورتوكو لاتيو دولون كما بينكو كاوابي Akirawa aku igbiyanju loju ona Islam akuselada Olorun ba to ni ki a bere Ramadan ni rorun yo ka wa ko en ti o fori eti layo ati lalafia mo oni fi kan daro wa nibe jije mumu nbe oni nira gbobukata nbe oni nira ba tin ba we na bo yi awon kan be ninu awon eniyan won tiraka ni won fi nje sare won tiraka ni won fi nshinu ni won ba bo ti bere yi tori pe lori owo ti Ramadan ba won na lo ba won ni ayo won a ma fi dede asiko ibe Olorun Olorun ko soro run kale fun gbogbo wa ilu lori bo ti ri eto oro aje lori bo ti ri gbogbo nkan na wa yi papo mara won a le da enikan lebi amo amo wi pe Olorun oba ni almudabbir oba tin ma yi nkan pada ohun na baba wa npe ni oba tin pa bidda tin so dire oba tin se fun ara waju tin se fare eyin oba tin se fotun tin se fosi oba to soro fun anu alqur'ani toro re si jododo toro ko leni tin soro tan tin so ko won o so be mo ko si oro be ninu alquran gbogbo ta ba nu quran oro ni Olorun ba nso fun wa nbe so wi pe ma min da batin fil ardi illa anallahi rizquha ko si da ba kan lori le to won Olorun ba da ti se ko won Olorun na lo won se je se mu fun afi agbara re afi ase re fi be o dakun Olorun gbogbo awon ti won wa lori owo be nibi ti won ran kan anu si Olorun ma saba ranse anu si won nibi ti won ran kan ore si Olorun ba ranse ore si won nibi ti won tun ran kan anu si nibi ti won tun ran kan ore si je kan ba ore nbe ha Ramadan ko rorun be ba gbohun telomi fi nje sare be ba gbo ohun telomi fi nsinu anu Islam o si se ya eyin olowo eyin olola e ma wo bi zamani ti ri e ma wo bi igba ti ri e sanu awon eyan e ranti wi pe gbogbo ohun te ba se ladare duro de yin lodo ladare duro de yin lodo Olorun ninu osu yi losu to ja si pe gbogbo ohun ta ba se esan re ma n le si
aneb Muhammad ti ki atola nbe fun si so fun a wi pe ore nbe ni bi ka si alawe lenu gbogbo an ton ba wa ni ayika wa ta mo powo otowo fun ta mo wi pe bi nkan na se ri lori ni e dakun eja nawo re anu si won eyi ta ba se lori na ni o du ode wa alquran so be oni wali tanzuru nafsun ma qaddamat lighadin gbogbo kaluku ko ma ronu si hun tin fi ranse fun ola to fe de ba ramadan bere in lo were were awon kan gba we won duro duro wi pe awon o ni tori bi nkan se ri kan wa ko lawon o gba we to ran wa lalafia awon o tiraka awon o gba won si ngba jije mumu na o si jora won olon dakun wala albaraka tin be ninu osu yi wala pe shahru rahmani osu anu ni osu keni olon ko kere ti wa jije mumu ni sare ati sinu majo nira fun wa maja fi wahala gba we yi albaraka la bibi muhammad sallallahu alaihi wasallam edakun etore anu opolopo awon eyan won a pe wa lotun a pe wa losi won ni e fanrin fun awon eyan e polongo fun awon eyan ki won saanu awon eyan Allahu akbar olohun oba to ni wa ohun ni nse je se mu amu ko so kale nsan ma o nfi awon kan fi je saba bi iwo tolohun oba ke to n gbo mi to n wo mi ninu osu yi gbianju ko olohun fi e se saba bi ire fun awon kan ko wa wo ohun ti o ti be yo ni ore fun e olohun oba yo wo la dias kuta wa iko ni fe bi pa wa o ko ni fara ni wa awa towo o towo fun olohun ro ran se ore anu si wa awe na ba ti bere re ni rorun a fori eti ni rorun wala bibi muhammad sallallahu alaihi wasallam eja tun gbo anfani die to tun wa ninu awe yi afa so fun a wi pe awe ta n gba yi riri emi lo je o si n ko emi lori pe ko le ni atemara ko le ni suru lati le duo shin lori esin ti olohun ati lori ilana oga wa agba na muhammad awe tun wa n ko wa so wi pe o ye ke yan le je eni ti o ma ja emi re logun ko je eni ti o ma ja ife nu re logun awe n ko wa so wi pe eyan o gbodo je eni ti oju kokoro re yo bo la kai re mole awe o ko e lori wipe iwo ni ko joba lori ara re lati ko fun ara re ma lo si bi un tolohun ofe ninu awe wa inna ma yasiru ala hadhi shar'i nigba to ba ti pa emi e lase to ja logun o ri pe ngba ti o ba lo bi kan yo rin lori ilana ofin ti olohun oba yo si riran yo se ohun to to yo si se ohun to ye awe yi kan na ni ma ko ni ohun to ye keyan se ohun to ye keyan hu ni wa nigba to ba bere ise re tan afani shatana baina ins o wa yato ijina rere wa laarin won sira won eyen tani ri eni to wa laye to je pe gbogbo ohun tin se ife nu e na ni fi nse oju kokoro ati fe nu ati ijore eni loju ni fi huwa fa huwa ya'ishu kal hayawan iwe eyan be yo ma wa se mi gege bi eranko ti o ni la kai a le fi ru eyan be fi wi eni to ja si npo fi ra re le fun olohun to si ja emi re logun to duro duro wi pe rara ife enu mi oni ti mi lo bi hun tolohun ofe ife enu mi oni mu mi se hun tin fi je bi lodo olohun na la nso inu awe la wa yi ife enu ni nje ke yan ma se waran waran ninu awon oro to koja mo so wi pe agbodo jo oro so enu gbodo gbawe eti gbodo gbawe oju gbodo gbawe mo wa ba oro na lo mo ba bo mo so pe koda titi kan awon fiimu ta ba wo ninu awe ife enu ni nje ke lomi so pe kilo kan pele mo tilekun e ke yan wa tilekun e mori ko ma wa wo fiimu ti oda abi ko ma wo awon aworan ti oda losan nu awe ife enu e ni nlo ni yo ma wa se aye lo be gege bi eranko o to be
eh se mo ti so po olorun lo lawe o no se san eh ko san fo bo n ba se gba si eyi ni o kan nikan abi ke yan de ma wa gba we rara ko ma puro ma ra re elomi ba wole yo jeun yo jari sita yo tun ma lo won gba we ta lo ntan o te nikan ara re lo ntan alukwa ni wa ma ye shon ro nu o ma pa won tan ra won ni afa n fi ye wa nu tira re o so wi pe awon mejeje ojora won eni tin ja emi re logun tin ja ife enu e logun pelu eni ti ife enu nja logun awon mejeje ise won ise nkan kan na alquran wa ni walladhina kafaru awon ti won se keferi ti won ko ti kun soro olohun to se pe a so fun so pe ihun ti awe fe ni ihun ti awe toro ni ti ko wa wo be yatamatta'un wa yakulun kama ta'kulul an'am wan nar maswa lahum iru won kan de walaye won ma je won ma mu ise mi won o yato si tawon eranko afa ni qur'an je ko yo ayi pe iru awon eyan be inu na ni won so si o lawe ta wa wi ko duro ni bi wi pe ani ta'ami wa sharad awe o duro ni bi pe a je amu nikan awe duro ni duro pe keyan o ja emi re logun bakan na ta ba n gba we yi awe na yo tun wa ko wa wi pe ka fi igbesi aye awon kan ka fi sise se ka fi huwa si awon kan ka wo ba awon kan tin se a wo igbesi aye awon enikan a fi jora awon wo a wo igbesi aye awon enikan a fi jora awon wo bi ba oni gege bi wi pe awon towo o towo fun ti mo soro lekan ti ma ta mu adua debe lara mu ti awe fe ko wa niyan awon mo ya wa ti won ori je ri mu biru ti wa awon mo ya wa ti pe aye o rorun fun won biru ti wa a fe ka wa na olorun wa ni e gba we lati le mo bi nkan se ri lodo won ta ba wa wo gbesi aye won awe yo ko wa debi pe nigba na a le na won ore si won a si le saanu won iru won to ja si wi pe won sunkun lojojumo awa na a le nu omi ekunu fun won awe ni nko wa ni gbogbo eyi ni laqad qala li yusuf alayhi salam anabi yusuf won so bayi fun limatajua wa ata ala khazain al ard gbogbo nkan oro ninu pepe oro lo wa yi wa nabi yusuf kilo ade to tun wa npari o npe ebi npa e kola akhsha oni eru nba mi ni iun tin deru ba mi o koja npe kemi so wi pe mo yo kin wa gbagbe eni ti ebi npa eyi un ja si wi pe gbogbo wa pata ta nse omo eniyan laye ka ma ronu awon towo o towo fun lara awon nkan ti awe o fe ko wa niyan ha emi nikan mo da se mi se emi nikan mo se gba bi ti be ko o e dakun jema gbogbo ata n gbora wa gbogbo bi yo ta fe fe eto yi ba n fe de e ran awon eyan lowo e fun awon eyan lo e si awon eyan lenu iun to je n sare to je ni sinu e ran se re si won ina o tan wo olorun o ba pase fun anu alquran oni man the lady yukridu Allah qardan hasana oni tani ninu yin ti o ya ohun olorun oba lowo se pe ngba to owo to si fe ya ohun olorun yo je owo to mo ri olorun ni qardan hasana owo to mo yo ya ohun ni owo to mo itume ni wi pe ihun ta fe se ni ihun ta fe fun yan se mo pe igba tolorun aye ohun lowo a fe gbo lo ba olorun to ta la se ore fun ni ore to mo ni wi pe a se ore yen fun eni yen lona to to lona to ye ti oni je ti wahala ti oni je ti damu ti oni je ti pa fe fi ni eni na lara tori opolopo nnu awon eyan yo lo n fe se sara fun yan ni ihun to hun gangan mo boya rice ni i rice to mo pe to hun gangan ba se won te le se fo hun ko hun je ninu le na ni o wa gbe po hun fe lo fun yan nkan ti wo gangan mo pe o le je mo fi ru nkan be to re olorun pase fun anu alquran o so fun wa wi pe ka se sara
kana wo wa si oju ona ohun Olorun ni bo ti to ati ni bi o ti se ye ere nbe nbe fun wa ki wa se wi pe ka fi ni omo la keji wa ki se pe ka fi ni lara iun ti mo fe ko tun atosi wa mo ni wi pe lara un ta we tun fe ko wa ohun ni wi pe ka mo ka le mo bawo ni igbesi aye awon ti won wa ni ayika wa bawo lo se ri ka le mo ru owo ti ana si won eyi ta wi Olorun ni se ni awe ma awa na ta si gbo Olorun ni se ni agbo ma pelu ogun Olorun pelu ase Olorun Olorun oba to ka wa kun eni to bere awe yi ni rorun yo ka ko en ti o fori eti layo ati ni alafia jije mu mu oni nira afasiko ifi be Olorun Olorun ko wola agbara ati ase re to wa nu suratul fatiha eyi ti a fe kai Olorun dakun gbogbo awon ti won be pelu inira to se pe leri be na ni iberu iwo Olorun si joko sinu emi won ni won si fi ngba we na Olorun sa ba ka inira ko fun won Olorun ba wa dun won nu Olorun ko dun gbogbo apata na ninu Olorun ko ko inira ko loro wa bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين سبحانك اللهم بحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هذا بيان للناس وهدى وموعظة للمتقين صدق الله العظيم أكوكيتوا البيان أوتنتيتو نيليشوا Culture TV Lorita Mary Nilila Nilukutona